Mo ti ya o gbogbo Abuja, Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Obade o. Baba Jebi Obade o. Ayeraye sete lati na wa gbara. Abuja FC Team for Christ 2021. Kino si Olorun alaye ti na mi mimo jobula bula ninu e. Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Oba. Ilu Abuja ba mi titi. Kino iso ja lagbara layi. Papa Korea ni the vibe. Iro lo wa la toke wa. Ogun kosi ninu aye ti do pin no ma poverty, stagnancy, disappointment, barrenness, sickness, failure. Gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara. E ti aye ma bo sori Papa Grand, St John Paul II Catholic Parish, Sojoju Confederate House in Kubwa Expressway, Kubwa ilu Abuja. Bere lati Monday 17 titi wo Friday May 21 odun yi. Lago merin role lojo marun ototo. Ise ami ati ise iyanu ojukoju ma sele. Daju iwo gangan le ri kan loruko Jesu gba